Bíọ́lá ó ṣe o, mi mọ bí ṣe fẹ́ sọ̀rọ̀ fún ẹ Bíọ́lá, ní bá sọ̀rọ̀ ní ṣe tí gbogbo ní ìwé fẹ́ sọ, àti ẹ ṣe fún ẹ ní kú, òní fúyèjì, òní bí ológun àná, you are a blessing to us, you shall continue to be a blessing to us. I love you my sister Bíọ́lá Ayọ̀mídé, ó ṣe o. Ó ṣe o, gbogbo àwọn ìta ti bí gbogbo ní ṣe wọ́n o, Olódùmarè á wà pẹ̀lú ẹ kò yí sí o. ẹ̀yin tèmi ẹ kú dédé wò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣàlàáfíà lẹ́wà. Ní báyìí ni arábìnrin tí a mọ̀ sí Bíọ́lá Adébáyọ̀, òun pẹ̀lú ọkọ arábìnrin tí a mọ̀ sí TOYOSI Adesanya, tí ibi tí wọ́n ti fẹ́ lọ bá ní ọ̀sìpítù lẹ́ ń wò yìí. A ṣe máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Níbi ni wọ́n ti kó ẹrù ọmọ àti bí gbogbo rẹ̀ ṣe lọ. Wọ́n kó lọ bá arábìnrin TOYOSI Adesanya ní ọ̀sìpítù lẹ́yìn SURROGACY rẹ̀. Ẹ̀yin èèyàn wa, ó dúpẹ́ gidi gan lọ́wọ́ Bíọ́lá Adébáyọ̀, ó tún dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn afẹ́nifẹ́re, gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ nígbà náà nígbà tí gbogbo ọ̀rọ̀ náà tí ó fi ṣẹlẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn fáǹsì rẹ̀ náà. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká wo fọ́nrán tí ó kù kí a gbọ́ nǹkan tí arábìnrin yìí tí ó sọ nínú fọ́nrán yìí. Orúkọ tẹ́jú Ọlọ́run máa ṣe fún yín, ẹ ti bá kọ, ẹ ti bá bo, ẹ bá mi rìn àjò yìí, ojoojúmọ́ lè máa pààrà lé kí ló máa túra gbogbo nǹkan tó ń fi Ajíbọ́lá yìí àlejò ní Ọlọ́run á ṣe fún ẹ. Ó bá mi rìn àjò yìí, ó bá mi rìn àjò yìí Bọ́lá, ó ṣe o, gbogbo àwọn ìta ti bí nǹkan kò ní ṣe wọ́n o, Olódùmarè á wà pẹ̀lú ẹ kò yí sí o. Bíọ́lá Adébáyọ̀ talk to me, ó ṣe o. Bíọ́lá ó ṣe o, mi mọ bí ṣe fẹ́ sọ̀rọ̀ fún ẹ Bíọ́lá, ní bá sọ̀rọ̀ ní ṣe tí gbogbo ní ìwé fẹ́ sọ, àti ẹ ṣe fún ẹ ní kú, òní fúyèjì, òní bí ológun àná, you are a blessing to us, you shall continue to be a blessing to us. I love you my sister Bíọ́lá Ayọ̀mídé, ó ṣe o.